dá ọlá rẹ̀ o, orí gbé ọ lékè o, àríkẹ́ ìdùnnú ṣubú láyọ̀ ẹ̀ Ọlábísí o. Ọlábísí mọ́ gbọ́ dídùn ohùn mi, ilé lọ́ba wa kó de ẹ̀yìn pulé lọ́ba wa kọ́wọ́ dẹ̀dẹ̀ wò, yàrá lọ́ba wa kọ́wọ́ kankan lé. Abíọ́lá lónìí mọ́ porí rẹ̀ síre, torí níre báyìí là sọ̀rọ̀ àtàrẹ. Ọlọ́sọdún ọdún yìí péjọ ṣe tẹ̀mí lọ́lá Ọlọ́run ọba. A ṣe ìsàmọ́dún o, àṣàmọ́dún ṣe tẹ̀mí lọ́lá Ọlọ́run ọba. Pẹ́pẹ́ lòwú ṣe nílé àrán, àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà pẹ́pẹ́. Kò sí bó ṣe lè wù kọ́ pẹ́ láyé tó, ó ní bìrìbìrì báwọn jíjó yà. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ ló ń jẹjẹ, ó ní ṣáájú mọ̀mọ́ rẹ̀ lọ. Ìwọ náà kúkú ní tojúlẹ̀ mọ́lẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Happy birthday to you o, àrígádé sísọjọ́ mi lónìí. A ṣe ìsàmọ́dún ọdún ayọ̀ ọlọ́mọ ṣe. Ọlọ́mọ Odídẹrẹ́ wo ni ọ́ o, ìwọ olódò ọba tí ń jẹ́ Tẹ́nígbọlá. Ìwọ tí Odídẹrẹ́ pé tẹnu ẹ̀ ká kòrò bó tó bí agogo. Ẹyẹ Odídẹrẹ́ ọmọ jẹ́ mọ́ bí ìwọ gbégbá lọ nílé Tẹ́nígbọlá. Ìwọ àgbénìyàn ọmọ olóla tí ń sá kẹ́kẹ́, àgbénìyàn ọmọ olóla tí ń bàbàjà, àgbénìyàn ọmọ olóla tí ń fẹ̀jẹ̀wẹ̀. Wọ́n é gbowó là lọ́wọ́ ẹ̀yin, béèyàn bá gbowó là lọ́wọ́ ẹ̀yin pẹlẹbẹ lábẹ́ abẹ́ wọn. Ìwọ tí Odídẹrẹ́ pé tẹnu ẹ̀ ká kòrò bó tó bí agogo. Èròjì ní àgbẹ̀ o, bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ́ dúró. Òjòrò wọn jẹ́ kẹsẹ̀ yẹ kó tó mi, ìrù ọ̀kẹ́rẹ́ wọn ò jẹ́ kó mi ọba kó tóró. Omi ọba ìbá wa tóró níní, kílẹ̀ bá rí òun mú bọ̀ bá, rí òun mú bọ̀ sùn, rí òun mú bá jagun tẹ́rẹ̀ etí iye mọ́já. Jágbọ́n ní ọmọ olè lóde, ọmọ arélúwa bẹ́. Ìwọ tí ò nílẹ̀ kùn tọ́ ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi ń délé nílé bàbá rẹ̀ tí ń jẹ́ Tẹ́nígbọlá. Òòṣà méjèèjì wo mo ní kì í jẹyàn, bẹ́ẹ̀ ni wọ́n yé jẹ kọ̀yàn gan tálẹ̀ bá tilẹ̀. Ogun ni wọ́n tọrọ lọ́wọ́ ọba, ọlọ́ta oníkó yìí ní ọmọ ẹrù ọfà. Ìkòyí ẹ̀sọ́, ọmọ agbọ̀nyùn, ọmọ adìlẹ̀ kógun tó dé, ọmọ arógun, ọmọ akógun. Ìkòyí arógun àbárógun, ogun tó lọ. Ogun àjàwẹ̀yìn tí múlẹ̀ òní kò ìwú mi gbógun ojoojúmọ́ tí múlẹ̀ bàbá yín sú mi lọ. Àṣẹ ìsàmọ́dún o, ọmọ wo lódò ọba tí ń jẹ́ Tẹ́nígbọlá. Abíọ́lá ló ní kí n mọ̀ kí ọ, ìmùlẹ̀ rẹ ni, olólùfẹ́ rẹ ni, àrídùnnú rẹ ni, ó ní wá bá mi kí. Olóòsọdún ọdún yìí pọ̀ṣẹ̀ tẹ̀mí tówó tọmọ. Àwọn ajímàkàn ń gbẹ bí ewé rìnrìn, kí wọ́n pa wọn pọ̀, kí wọ́n bọ́ gbẹ̀rù àgbà dórí. Happy birthday to you o.